program would proceed through simultaneous legal drafting, policy research, data state readiness framework, fiscal and implementation notes, a validation report, a risk register, and a digital archive. Away from that, the immediate past registrar of the Joint Admission and Matriculation Board, JAMB, Professor Isiaq Oloyede, has reflected on his decade in office, saying the board became a more transparent, technology-driven and accountable while improving staff welfare and reducing the cost of the Unified Tertiary Matriculation Examination (UTME). Oloyede made the remark during the handover ceremony to the new JAMB Registrar, Segun Aina, at the board's headquarters in Bawari, Abuja. Having assumed office on August 2016, Oloyede completed a decade as registrar before handing over to Aina, said his administration was guided by 5 core priorities: welfare, discipline, technology, transparency, and networking. Meanwhile, the new registrar of JAMB, Professor Segun Aina, has also unveiled a 5-pillar agenda aimed at strengthening the body's governance, expanding its digital infrastructure, and improving service delivery over the next 5 years. Now to Osun State. The campaign organization of Osun State Governor Ademola Adeleke has petitioned the National Human Rights Commission (NHRC) seeking the unconditional release of the governor's supporters allegedly arrested and detained by the police. The organization, popularly known as the Imole Campaign Council, which is campaigning for the re-election of Adeleke, submitted the petition at the NHRC headquarters in Abuja. The campaign spokesperson, Pelumi Olajengbesi, who spoke with journalists after the submission, accused the police in Osun State of intimidating the governor's supporters ahead of the August 15 off-cycle governorship election. Olajengbesi alleged that several supporters of the governor had been arrested and unlawfully detained without justification, urging the NHRC to intervene to secure justice for the affected persons. Now to federal matters. President Bola Tinubu has invited the People's Republic of China to partner with Nigerians through the sharing of geophysical data and technology cooperation, rather than aid to unlock the country's vast marine resources and promote economic prosperity. The invitation was conveyed by Nigeria's permanent representative to the United States, Ambassador Jimoh Ibrahim, during a keynote address at the United Nations Sustainable Development Workshop on high-quality development of the marine economy in Belgium. Ibrahim delivered the address at the invitation of China's permanent mission to the United States. Speaking on behalf of President Bola Tinubu, the ambassador commended China for its leadership in developing the marine and blue economy and reaffirmed Nigerians' ambition to become one of the world's leading marine economics. This media news is coming to you from iPower 102.7 FM in Morele, Owo. Still to come on the foreign scene, Ghana Parliament passes bill on cocoa land conversion. And in sports, Nigeria to host 2028 Olympic qualification game. Whether you're tuning in for breaking news, in-depth analysis, or community updates, Hyper 102.7 FM remains your most trusted source. Because when it comes to news, the truth matters. Hyper FM. Welcome back. To be a part of our program, follow us on Facebook, Instagram, X, and TikTok at iPower 1027 FM. We are also on Radio Garden. Now to the foreign scene. Ghana's parliament has passed a bill that could send cocoa farmers to prison
for up to 20 years if they convert their farmlands to other uses without government approval. The legislation would give all cocoa farmers protected status, making it a criminal offense to repurpose them for anything else without authorization, drawing criticism from farmers. The new measures, which was passed with its content not made public until is yet to receive the assent of President John Mahama. Still on the foreign scene, Iranian top military advisor has warned U.S. vessels and forces will face serious risk and casualties if Washington naval blockade of the Iranian port continues. Although the U.S. President Donald Trump says talks with Iran are underway, warning that the negotiation with Tehran's last chance to secure a deal to end the 5-month conflict. Meanwhile, Tehran denies holding talks with Washington, saying it is speaking to Oman about the Straits of Hormuz. And in sport, Nigeria has received provisional approval to host the African Continental Boxing Qualification Tournament for the Los Angeles 2028 Olympic Games. The approval was granted on July 30, 2026, after a competitive bidding process involving several African countries. The identities of the other bidders were not disclosed. Nigerian Boxing Federation (NBF) Vice President Omole Imadu praised the Federation President Wali Edu and others who worked to secure the hosting rights. To end the iPower 102.7 FM midday news, let us take another look at the main point. We told you in the course of the bulletin that the process leading to the creation of state police has been fast-tracked with a 7-week roadmap for the National Policing Bill commencement on July 27 and is expected to be completed on September 14. We also informed you that the immediate past registrar, JAMB, Professor Isiaq Oloyede, has reflected on his decade in office, saying the board became more transparent, technology-driven, and accountable while improving staff welfare and reducing the cost of the Unified Tertiary Matriculation Examination, UTME. We informed you that on the foreign scene, that Ghana's parliament has passed a bill that could send cocoa farmers to prison for up to 20 years if they convert their farmlands to other uses without government approval. Finally, in the sporting arena, we informed you that Nigeria has received a provisional approval to host the African Continental Boxing Qualification Tournament for the Los Angeles 2028 Olympic Games. And that was the iPower 102.7 FM Midday News, edited by Akin Adebayo. I am Florence Ibarima. Many thanks for listening. Good afternoon. Ìròyìn ọjọ́ kan rí tí kò ní tàbí ṣùgbọ́n ojúlówó ìròyìn láti ìkànnì iPower 102.7 Èmùrè Ọ̀wọ̀ ẹ jẹ́ ká jọ gbọ́. Sàn àsìkò iṣẹ́ látàárọ̀ ìròyìn ọjọ́ kan rèé láti ìkànnì iPower 102.7 FM Èmùrè Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Esther Bamidele ní ìròyìn ṣáájú ẹgbẹ́ kókó inú ìròyìn náà. Àwọn mú ìyá kankan bá píparí ọ̀rọ̀ ìṣàgbékalẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ láàrin ọ̀sẹ̀ méje. Olóyèdè ṣe àṣàrò lórí àkókò rẹ̀ gẹ́gẹ́ bí adarí àjọ JAMB. Nílẹ̀ òkèèrè, ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ Ghana fìwé àbádòfin lórí mímú àyípadà bá okòkò
ṣọwọ́. Ní ti aré ìdárayá, orílẹ̀-èdè Nàìjíríà yóò jẹ́ olùgbàlejò ìdíje àwọn tí yóò pegedé fún ìdíje Olympic. Wọ̀nyí àtàwọn ìròyìn mìíràn lẹ́ ò máa láǹfààní láti gbọ́ nígbà tí a bá lọ tá a bá padà dé. Ẹ má yí kúrò ńbẹ̀. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ti mú ìyákáká bá dídá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀. Wọ́n ti ṣe àgbékalẹ̀ ètò ọlọ́sẹ̀ méje kan lórí ìwé àbádòfin ṣíṣe iṣẹ́ ọlọ́pàá lápapọ̀. Iṣẹ́ ọ̀hún bẹ̀rẹ̀ lọ́jọ́ 17 oṣù keje títí di ọjọ́ 14 oṣù kẹsàn-án. Alága ẹgbẹ́ tó ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ìwé àbádòfin ṣíṣe iṣẹ́ ọlọ́pàá lápapọ̀ Fẹ́mi Gbàjàbíàmílà ṣe ìkéde ìgbésẹ̀ yìí lẹ́yìn ìpàdé ẹgbẹ́ ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe wí, láàrin ọ̀sẹ̀ méje ọ̀hún, ọ̀rùn àwọn ikọ̀ amúṣẹ́ṣe ni yóò ṣiṣẹ́ lórí ìwé àbádòfin náà lákòókò kan náà. Wọn yóò ṣe àlàkalẹ̀ òfin, ṣe ìwádìí tó jinlẹ̀ lórí ètò àti àròjinlẹ̀ àwọn ohun tó yẹ. Bákan náà ni wọn yóò tún gbèrò lórí bí ọlọ́pàá ìpínlẹ̀ tuntun ọ̀hún yóò ṣe máa ṣiṣẹ́. Bákan náà ni Gbàjàbíàmílà tó wípé nígbà tí wọ́n bá parí iṣẹ́ ọ̀hún, wọn yóò fi ìjábọ̀ wọn lélẹ̀ pẹ̀lú àwọn ìwé tí ó yẹ bí àyípadà tí wọ́n bá gbèrò pé yóò wáyé, ètò láti gbáradì fún ìṣàmúlò ọlọ́pàá ìpínlẹ̀, ètò ìnáwó lórí rẹ̀, ewu tí ó ṣeéṣe kí ó wà níbẹ̀ àtàwọn nǹkan mìíràn. Ní báyìí, adarí àjọ JAMB tí ó ṣẹ̀ṣẹ̀ kúrò lórí ipò ọ̀jọ̀gbọ́n Ishaq Oléyèdé ló ti sọ̀rọ̀ lórí ọdún 10 tí ó lò ní ọ́fíìsì náà. Gẹ́gẹ́ bó ṣe wí, lábẹ́ ìdarí rẹ̀, àjọ ọ̀hún túbọ̀ fàyè sílẹ̀ fún àìfigbákanbọ̀kan nínú, ṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ sí i, mímú àlékún bá ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ rẹ̀ tó sì mú àdínkù bá owó kíkọ ìdánwò JAMB. Olóyèdé ló sọ èyí lákòókò ètò láti jọ̀wọ́ iṣẹ́ fún adarí àjọ náà tuntun, ìyẹn ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Àìná, ní olú ọ́fíìsì àjọ ọ̀hún ní Buhari nílùú Àbújá. Olóyèdé lẹ́ni tó di adarí àjọ náà lóṣù kẹjọ ọdún 2016 ló lo ọdún 10 ní ọ́fíìsì kí ó tó fi lé Àìná lọ́wọ́. Ó wí pé ní gbogbo àkókò òun ní ọ́fíìsì, òun gbájúmọ́ ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́, ìmọ̀ ẹ̀rọ, àìwu ìwà tí kò dára, àìfigbákanbọ̀kan nínú àti iṣẹ́ àjùmọ̀ṣe. Ẹ̀wẹ̀, adarí àjọ JAMB tuntun, ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Àìná ti ṣíṣọ lójú ìlànà àǹtọ̀ lópò 5 láti túbọ̀ jẹ́ kí ìtẹ̀síwájú bá àjọ ọ̀hún kí ó sì jẹ́ kíṣẹ́ àjọ náà jágara sí láàrin ọdún 5 sí àkókò yìí. Wàyí o, ẹgbẹ́ ìpolongo tó ń ṣe àtìlẹ́yìn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ni wọ́n ti kọ̀wé sí àjọ kan tó ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn NHRC. Wọ́n ní kí àjọ náà pàṣẹ kí wọ́n jọ̀wọ́ àwọn alátìlẹ́yìn gómìnà ọ̀hún àtàwọn ọlọ́pàá fi sí àhámọ́. Ẹgbẹ́ náà táwọn èèyàn mọ̀ sí Ìmọ́lẹ̀ Campaign Group tí wọ́n ṣe ìpolongo fún fífi ìbò tún gbé gómìnà náà padà sórí ìṣèjọba ni wọ́n fún ẹgbẹ́ NHRC ní lẹ́tà ọ̀hún ní olú ọ́fíìsì rẹ̀ nílùú Àbújá. Agbẹnusọ ẹgbẹ́ ọ̀hún tó ń ṣe ìpolongo náà Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì sọ fáwọn oníròyìn lẹ́yìn tí wọ́n fi lẹ́tà ọ̀hún lélẹ̀. Wọ́n wí pé àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun dúkùkù lájà mọ́ àwọn alátìlẹ́yìn gómìnà Adémọ́lá Adélékè níbi ètò ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ náà ṣe ń kànkùn pọ̀npọ̀n tí yóò wáyé lọ́jọ́ 15 oṣù kẹjọ. Bákan náà ni Ọlájẹ́ngbèsì tún fẹ̀sùn kàn pé ó ń ru àwọn alátìlẹ́yìn gómìnà ọ̀hún ni wọ́n ti fi páńpẹ́ òfin gbé tí wọ́n sì fi sí àhámọ́ láì nídìí. Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí ẹgbẹ́ NHRC kó dá sí ọ̀rọ̀ náà kó sì rí dájú pé ìdájọ́ òdodo wáyé fún gbogbo àwọn tọ́rọ̀ kàn. Ní báyìí, ààrẹ Bọ́lá Tinubu ti ké sí ilẹ̀ China kí wọ́n sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè yìí nípa fífi ọ̀rọ̀ tó bá ń lọ lábẹ́ omi, láyé àti àwọn nǹkan mìíràn léde tó fi mú àtìlẹ́yìn lẹ́yìn tó yàtọ̀ sí ìrànwọ́ nìkan. Ìgbésẹ̀ yìí ni láti ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ kí ó rí àǹfààní tó wà nínú ohun àlùmọ́ọ́nì oníjẹ kí ètò ọrọ̀ ajé rẹ̀ yóò sì rú gọ́gọ́ sí i. Aṣojú orílẹ̀-èdè yìí lábẹ́ àjọ ìṣọ̀kan àgbáyé Jimoh Ibrahim ló sọ eléyìí níbi ìdánilẹ́kọ̀ọ́ kan lórí mímú àlékún bá ètò ọrọ̀ ajé orí omi nílùú eléyìí tó wáyé ní Beijing ní China
tí ìdánilẹ́kọ̀ọ́ náà ti wáyé. Ibrahim sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn tí aṣojú ilẹ̀ China lábẹ́ àjọ ìṣọ̀kan àgbáyé fìwé pè é. Ní bó ṣe gbẹnu ààrẹ Tinubu sọ̀rọ̀, Ibrahim gbóríyìn fún ilẹ̀ China fún bí orílẹ̀-èdè náà ṣe ń tẹ̀wájú lẹ́ka ètò ọrọ̀ ajé orí omi. Ní bó ṣe tẹnpẹlẹ mọ́ pé orílẹ̀-èdè yìí létò láti di ọ̀kan lára orílẹ̀-èdè tó ń léwọ́ wájú nínú ètò ọrọ̀ ajé orí omi lágbàáyé. Ìròyìn ọjọ́ kan rí lẹ́sìn gbọ́ láti kàn ní iPar 102.7 FM Èmùrè Ilé Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Nígbà tí a bá padà dé, ẹ ó gbọ́ bí ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ Ghana ṣe fìwé àbádòfin lórí mímú àyípadà bá oko kòkó ṣọwọ́. Bákan náà ní ti aré ìdárayá, ẹ ó tún gbọ́ bí orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe jẹ́ olùgbàlejò ìdíje àwọn tí yóò pegedé fún ìdíje Olympic. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀ láìpẹ́. Ìròyìn láti ìkànnì iPower 102.7 FM. Ẹ káàbọ̀ padà, ẹ darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ayélujára wa Facebook, X, Instagram, TikTok nípa gbígba ojú òpó yìí wọlé at iPar 1027 FM fún àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ìyókù ìròyìn náà rèé. Ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Ghana ti fi ìwé àbádòfin kan ṣọwọ́ léyìí tí ó lè mú káwọn àgbẹ̀ oníkòkó lọ ẹ̀wọ̀n bí 20 ọdún bí wọ́n bá yí ohun tí wọ́n ń fi oko kòkó wọn ṣe padà láì gba àṣẹ lọ́dọ̀ ìjọba. Bí òfin yìí bá padà fìdí múlẹ̀, yóò fún àwọn àgbẹ̀ oníkòkó ní ààbò pàtàkì. Ẹnikẹ́ni tó bá fẹ́ fi oko kòkó rẹ̀ ṣe nǹkan mìíràn láìsí àṣẹ látọ̀dọ̀ ìjọba yóò fi ojú winá òfin ìwà ọ̀daràn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ ni wọ́n ti ń kùn lórí ìgbésẹ̀ yìí ní bí wọ́n ṣe wípé òfin náà ti lágbára jù. Bí ó tilẹ̀ jẹ́ pé ilé ìgbìmọ̀ náà ti fi ìwé àbádòfin ọ̀hún ṣọwọ́, wọn kò tí ì fi ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ léde. Ìwé àbádòfin ọ̀hún sì ń dúró fún ìbọ̀wọ́lù ààrẹ John Mahama kí ó lè di òfin. Nílẹ̀ òkèrè síbẹ̀, ọ̀kan lára ògúnnágbòǹgbò olùgbà iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Iran nímọ̀ràn, Mohsen Rezai, ló ti ṣèkìlọ̀ wípé bí ilẹ̀ Amẹ́ríkà bá tẹ̀ wájú láti máa di ibùdókọ̀ ọkọ̀ ojú omi ilẹ̀ Iran, ilẹ̀ náà yóò kojú ewu ńlá àti èèmọ̀. Ìjáwé akíwọ́wọ́ yìí ló wáyé bí ó tilẹ̀ jẹ́ pé ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump wípé ìjómitóró ọ̀rọ̀ ń lọ lọ́wọ́ pẹ̀lú ilẹ̀ Iran. Gẹ́gẹ́ bó ṣe wí, èyí jẹ́ àǹfààní kan tó kẹ́yìn fún Tehran láti ṣe ìfẹnukò tó lè mọ́pin bá gbọ́nmi sí omi òtó eléyìí tí ó ti bẹ̀rẹ̀ láti bí oṣù 5 báyìí. Ṣùgbọ́n Tehran tó jẹ́ olúlu ilẹ̀ Iran ló ti ṣẹ́tako ìjómitóró ọ̀rọ̀ pẹ̀lú ilẹ̀ Washington tó sì wípé Oman ni wọ́n bá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀nà tí àwọn ọkọ̀ ojú omi tí ń kepo ń gbà kọjá. Ní ti aré ìdárayá, orílẹ̀-èdè Nàìjíríà ti gbàṣẹ máa jò lọ láti jẹ́ olùgbàlejò ìdíje àwọn tó pegedé láti kópa nínú ìjà ẹ̀ṣẹ́ tí yóò ṣe àlàkalẹ̀ àwọn àjẹṣẹ́gídò ilẹ̀ adúláwọ̀ tí yóò kópa nínú ìdíje Olympic tọdún 2028 ní Los Angeles. 30 oṣù keje ọdún yìí ni ìbọ̀wọ́lù náà wáyé lẹ́yìn ìfigagbága kan tọ́pọ̀lọpọ̀ ilẹ̀ adúláwọ̀ ti kópa. Wọn kò ṣíṣọ lójú àwọn orílẹ̀-èdè mìíràn tí wọ́n nífẹ̀ẹ́ sí láti jẹ́ olùgbàlejò ìdíje ọ̀hún. Ìgbákejì ààrẹ ẹgbẹ́ àwọn àjẹṣẹ́gídò lórílẹ̀-èdè yìí, Omele Imadu, ló ti gbóríyìn fún ààrẹ ẹgbẹ́ náà Wálé Ẹdùn àtàwọn mìíràn tí wọ́n ṣiṣẹ́ àṣekára kí orílẹ̀-èdè yìí lè jẹ́ olùgbàlejò ìdíje náà. Ǹjẹ́ kí a tó máa lọ nínú ìròyìn ọjọ́ kan rí ti ọ̀sán ní àwọn kókó amẹ́nubà bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí. Ṣáájú ni a fi tó yín létí pé ìjọba àpapọ̀ ti mú ìyàkáká bá dídá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, wọ́n sì ti ṣe àgbékalẹ̀ ètò ọlọ́sẹ̀ 7 kan lórí ìwé àbádòfin ṣíṣe iṣẹ́ ọlọ́pàá lápapọ̀ tíṣẹ́ ọ̀hún sì ti gbéra sọ lọ́jọ́ 27 oṣù keje tí yóò sì tẹnubípo ní ọjọ́ 14 oṣù kẹsàn-án.
bákan náà abòyìn gbọ́ wípé adarí àjọ jambo tí ó ṣẹ̀ṣẹ̀ kúrò lórí ipò ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdé ló ti ṣe àṣàrò lórí ọdún mẹ́wàá tí ó lò ní ọ́fíìsì náà. nílẹ̀ òkèèrè abòyìn gbọ́ wípé ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Ghana ni wọ́n ti fi ìwé àbádòfin kan ṣọwọ́ léyìí tí ó lè mú kí àwọn àgbẹ̀ oníkòkó lọ ẹ̀wọ̀n bíi 20 ọdún bí wọ́n bá yí ohun tí wọ́n ń fi oko kòkó wọn ṣe padà láì gba àṣẹ lọ́dọ̀ ìjọba. ní ti aré ìdárayá a jẹ́ kó di mímọ̀ fún yín pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti gba àṣẹ máa jó lọ láti jẹ́ olùgbàlejò